Ìbà ìbà Elédùmarè ọba lánàá ọba lónìí mẹ́bọ̀ òun ni ó tún máa jọba lọ́la aládùn òkè ló ní kí n máa bá lẹ́yìn ìkẹ́ dúpẹ́ Àyìnkẹ́ òní lọ́jọ́ ìbí rẹ̀ bó ṣe lékún lọ́jọ́ ni kò lékún lówó kó lékún lálàáfíà àti àìkú baálẹ̀ ọ̀rọ̀ o. Àyìnkẹ́ dé wo mọ̀ ní fojú sunkún rẹ̀ ibi ẹgbẹ́ rẹ̀ bá ti náwó o ní báwọn lójú bẹ̀rẹ̀ àṣẹ Èdùà o. Àyìnkẹ́ dé o mi bọ́ mọ́ làṣìṣì ni ọ́ ìwọ lọmọ wọn nílùú Ẹ̀gbá níbi ọ̀rọ̀ tí ń ké wómúwómú ọ̀rọ̀ tí ò ké wómúwómú abóró ò lọ mẹ́bí wọ́n lọmọ líṣà àbí ọba márùn lọ́ba lóde Ẹ̀gbá Aláké Olúbòrò ọba ni Àgùrá ọba ni Òsìlẹ̀ ọba ni Olúwòrò ọba ni Aláké Ajá mẹ́bí ọba ní í ṣe Ẹ̀gbá mo ní ẹ wá fọ̀rọ̀ yín hàn mí ẹni gúnyán tó fẹ́lẹ́ ẹni rókà kọ́ mi ní jọjọ Ẹ̀gbá mo gúnyán tó fẹ́lẹ́ mo rókà kọ́ mi ní jọjọ mẹ́bí pẹlẹbẹ igi lẹ́gbẹ́lẹ́ mi lọ́wọ́ Ẹ̀gbá Aláké níbi ọ̀rọ̀ ń gbé ké